Sàmínù tún dé o, ó kó ẹrù aṣọ ńláńlá wá, aṣọ léèsì, aṣọ alágbàá, aṣọ àrán, aṣọ gíní, aṣọ wúùlù àti aṣọ tafẹ́tà. Èrò pọ̀ tó bẹ́ẹ̀ ní ṣọ́ọ̀bù rí ni wọ́n ń ṣe gùdùgùdù náà ń ṣe gàdàgàdà. Àmọ́jọ́ kejì ní gbẹgẹdẹ gbiná, tálárè jàgbá tí nǹkan gbé nǹkan hánu. Ọjọ́ kejì gamboro làwọn ọlọ́pàá yọdé. Nígbà táwọn ọlọ́pàá dé, wọ́n béèrè ibi tí Àlàbá ti rí ọjà. Ó ní Sàmínù ní ń kó wá. Ajá ní ń jẹ́ bẹ́ẹ̀ ni àbẹ́ran. Sàmínù, kí ni ń jẹ́ Sàmínù? Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí wò leléyìí. Wọ́n ní ibo làdírẹ́sì Sàmínù. Ó lóun ò tí ì gbà àdírẹ́sì ẹ̀. Ó ní ìgbà tó bá wá lòun rò pé òun ò gba àdírẹ́sì ẹ̀. Wọ́n ní ó ti dá ńgbà náà. Wọ́n mú lọ ságọ̀ ọlọ́pàá. Ìgbà tó débẹ̀, ó jókòó, kò mọ nǹkan tí ó ṣe. Wọ́n gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ó tiẹ̀ tó di wákàtí 4 tí wọ́n fi fìdí ẹ̀ gúnlẹ̀ kí wọ́n tó máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ rèé o. Ó ná gbogbo owó tán pátápátá. Àkàtà àwọn ọlọ́pàá ló wà, àwọn àjẹ́ kan gba béèlì ẹ̀. Ó ná gbogbo owó tán. Wọ́n ní wọ́n fẹ́ bá gba lọ́ọ̀yà awúju ni wọ́n bá gbà. Títí Àlàbá wà ń bẹ̀. Ìgbà tó di ọjọ́ kóòtù, Àlàbá rí i pé wàhálà wà. Wọ́n bá mú Àlàbá. Lẹ́yìn tí wọ́n mú Àlàbá dé kóòtù o, wọ́n ṣe ẹjọ́ yìí fún bí oṣù 4. Ó ti ná gbogbo owó tán ní kele. Adájọ́ wa sọ pé torí pé wọn ò pa èèyàn níbi tí wọ́n ti fọ́lé yìí, níbi tí wọ́n ti fọ́ ṣọ́ọ̀bù ní Iléṣà tí wọ́n ti jí àwọn ọjà yìí, pé torí náà lòun ò ṣe ní fi ọ́ sí, lòun ò ṣe ní sọ pé kí wọ́n ó pa ọ́, ṣùgbọ́n òun ò fi ọ́ sí ẹ̀wọ̀n ọdún 7. Ìdí tó ń fi ọ́ sẹ́wọ̀n ọdún 7 ni pé òun mọ̀ pé wọ́n nìkan kọ́ ló ṣiṣẹ́ yìí, àmọ́ òun bo àwọn olè tó tún ṣì wà ní ìgboro. Bí Àlàbá ṣe wọ ẹ̀wọ̀n rí, bí ó ti ń gòkè wọlé sínú mọ́tò, àwọn èrò pé wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo ó dèdí mọ́tò dúdú táwọn ọlọ́pàá fi gbé wá láàárọ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pariwo olè. Ó tún bojú ẹ̀yìn lẹ́ẹ̀kan sí. Omi bẹ̀rẹ̀ sí í dà pòròpòrò lójú ẹ̀. Ṣé òun náà ni gbogbo èèyàn wá sí kóòtù yìí? Ṣé òun ni wọ́n ń hólé lórí yìí? Ó rí Sàmínù láàrin èrò. Ó tún wo ibẹ̀ wò pé àbí ojú òun tan oúnjẹ ni, ṣùgbọ́n ó rí Sàmínù kedere. Ó nujú nù, ó wò kòkò. Kẹ́sẹ́ kí àwọn ọlọ́pàá tó tilẹ̀kùn, Àlàbá rí i pé Sàmínù juwọ́ sí òun. Sàmínù kò wọ aṣọ alájì tí ti máa ń wọ̀. Àlàbá ò tiẹ̀ mọ́rú aṣọ tó wọ̀. Sàmínù wà láàrin èrò. Sàmínù juwọ́ sí òun. Sàmínù dágbére fún òun tí òun wẹ̀wọ̀n láìṣẹ̀. Ìyẹn ni pé nítòótọ́ ni Sàmínù jalè. Ìyẹn ni pé Sàmínù ló jalè. Sàmínù wá tì mọ́ òun. Sàmínù rí i pé ọ̀rọ̀ di ẹjọ́ wá fojú pamọ́. Ó wá wòran òun ní kóòtù títí wọ́n fi gbé òun jù sẹ́wọ̀n. Irọ́ ni, àwàdà ni. Àlàbá wẹ̀wọ̀n, ó wọṣọ ọba, labalábá ń re oko aṣọ. Àrà mìíràn ni ó tún gbédè. Àlàbá wà nínú ẹ̀wọ̀n, ó bá oríṣiríṣi àwọn èèyàn pàdé ńbẹ̀. Ṣínà Játíọ́, Ṣítù Adárípọ́n, oríṣiríṣi làwọn ẹrúkírú ẹ̀dá tí Àlàbá bá pàdé nínú ọgbà ẹ̀wọ̀n. Àlàbá wà ńbẹ̀, oníkálukú wọn a máa rojọ́ lóríṣiríṣi ìtú táwọn ti pa nígbà táwọn wà níbẹ̀. Ní àárín ọdún 7 tí Àlàbá lò lọ́gbà ẹ̀wọ̀n, arẹni tó jẹ́ pé ó pààrà abẹ̀ lẹ́ẹ̀mẹ́rin. Irú wọn ni Ṣítù Adárípọ́n. Òun a máa lọ bẹ̀, a máa dé ni bí ẹni lọ vacation títí ìgbà tó pẹ́. Bẹ́ẹ̀ ni Alhaji Sàmínù ó wá bẹ Àlàbá wò ní ọgbà ẹ̀wọ̀n lọ́jọ́ kan. Nígbà tó débẹ̀, Àlàbá rí inú Àlàbá bàjẹ́. Àlàbá ò yọjú sí títí tó fi lọ. Àwọn ẹlẹ́wọ̀n yòókù, Àlàbá ó yẹ kó yọjú sàlejò ẹ̀. Àlàbá lòun ò lè yọjú sí. Ó lé èèyàn burúkú ni ó sọ gbogbo ohun tó ti ṣẹlẹ̀ láàrin wọn fún gbogbo wọn. Àwọn náà sì wò ó, wọ́n bá wọn parí ìjà. Lẹ́yìn tí wọ́n parí ìjà, inú Àlàbá dùn, ó yọjú sí. Oríṣiríṣi àwọn èèyàn ni bí Ṣítù Adárípọ́n a máa débẹ̀ bó bá dé lọ́jọ́ ọ̀bẹ ni wò. Àwọn bí Àlàbá, bí Ṣínà Játíọ́, Bàṣírù Omiata, Gídíọ̀nù Wòlíì, Bọ́lárìnwá Abẹ́fẹ́lẹ́, Àjàyí Dojúbolẹ̀, oríṣiríṣi wọn. Àwọn ni wọ́n máa wà ń bẹ̀. Wọ́n á yípo, wọ́n á mu sìgá, wọ́n á sọ̀rọ̀, inú wọn á dùn. Àlàbá, ọjọ́ pé o, Àlàbá jáde kúrò lẹ́wọ̀n. Lọ́jọ́ tí Àlàbá ń jáde yìí, àwọn ẹlẹ́wọ̀n míì gan wọ́n fẹ́ lè máa sunkún. Àlàbá fúnra ẹ̀ bí kò máa sunkún ni o, bí kò máa rẹ́rìn ni, kò tiẹ̀ wá yé òun gan, torí inú rẹ̀ ń dùn pé òun gbòmìnira. Àmọ́ inú rẹ̀ tún bàjẹ́ torí pé òun fà àwọn èèyàn sílẹ̀. Bó ṣe jáde báyìí, ó rí Sàmínù níwájú ìta. Sàmínù dúró ti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tó tuntun pin. Àlàbá ò fẹ́ yà sí.
àmọ́ àlàbá tún wá wò pé kó má dojú tì í. àlàbá wá lọ bá a, wọ́n ti kó gbogbo ẹrù ẹ̀ fún un, àwọn ẹrù ọdún kejì sẹ́yìn tí wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. àlàbá wọlé. nígbà tí àlàbá wọlé sínú mọ́tò, wọn ò sọ̀rọ̀ síra wọn. ìgbà tí wọ́n wá dé ilé Sàmínù ní gọ́ngọ́ sọ làwọn èèyàn ti ń jó, wọ́n ti bẹ̀rẹ̀ sí wọ́n ń dúró de àlàbá labalábá ni wọ́n ń ṣe àjọyọ̀ pé ó padà dé láti ọgbà ẹ̀wọ̀n. àlàbá bẹ̀rẹ̀ sí wò ó pé yí pé òun ni à ń ṣe ìnáwó ilé fún. Sàmínù mú lọ sókè, ó fi yàrá tí ó máa gbé hàn, ó fi àwọn aṣọ hàn àtàwọn bàtà. àlàbá bẹ̀rẹ̀ sí wò mílíọ̀nìà ọkọ Sàfúrátù, àwo labalábá ọkọ Mọ́ríàmọ̀ bàbá Àdíjátù. bẹ́ẹ̀ náà ni Sàmínù náwó. àlàbá wá ní bàbá akílò òun ó ń rò sínú ni pé ó mà ṣe o. ó jókòó ó ronú lọ gbádárí pé Sàmínù òun náà ni gbogbo eléyìí aláàjì sì tún ni. ṣùgbọ́n àlàbá ń kọ́ ẹlẹ́wọ̀n tó ṣẹ̀ṣẹ̀ ti ẹ̀wọ̀n ọdún méje dé, ọkọ̀ òfurú gbádá, bàbá òdo, kò sì sí kọ́bọ̀ lápò. ilé Sàmínù ló ń tún gbé. tó ayé ń lọ à ń tọ́. oríṣiríṣi àwọn èèyàn ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ṣítù Adárípọ́n ó láwọn obìnrin rẹ̀ tí wọ́n jókòó tì í. ìdí arẹrẹ, ìdí àtòrè, ìdí ayùnrẹ́, ìdí òṣè, ìdí ìkán, ìdí òro, ìdí ìṣin. wọ́n pọ̀ rẹpẹtẹ. Ràsákì Báńgbádé náà wà ń bẹ̀, ó jókòó pẹ̀lú Àlímọ́tù ọmọ ọba. ojú rẹ̀ ń pọ́n kẹ́ríkẹ́rì, ó ń kọ yẹ̀rìyẹ̀rì. bó ti mu gbó bẹ́ẹ̀ ní mu sìgá, kò fẹnu kan bí àràrà. àfi kìdá ọtí líle, jíìnì, wísíkì àti búrándì. láwo rẹ̀ṣọ́bìrì, òun ò tiẹ̀ fìgbà kan jókòó ní tiẹ̀, ijó ní ń jó bíi kòkòrò. ọ̀tọ̀ tún ni tábìlì Yétúndé Ayílukọ́ wà. àwọn ọkùnrin sògbà yíká ni irú aṣọ tó wọ̀ làwọn ọkùnrin yìí náà wọ̀. àwọn èèyàn tiẹ̀ mọ́ sọ pé òun á máa pín oorun sùn láàrin àwọn ọkùnrin tí wọ́n rọ̀gbà yíká yìí bí ọkùnrin ṣe máa fẹ́ obìnrin púpọ̀. bẹ́ẹ̀ ni Yétúndé Ayílukọ́ yìí náà fẹ́ àwọn èèyàn. ibi tí wọ́n ti ń ṣe léè lọ́wọ́ bẹ́ẹ̀ ni àlejò kan dé o. àlejò yìí dé, ó bá rọra lọ, ó fetí mọ́ olórin létí. olórin bá sọ fún àwọn èèyàn pé kí wọ́n wọlé o, pé wọ́n fẹ́ rí wọn ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé. gbogbo wọn bẹ̀rẹ̀ sí wọlé lọ. ńgbà tí ta sú àlàbá, ó wọlé pé kóun wọlé. àlàbá wá rí i pé Àyìndé kò séwu, ó dúró sójú ọ̀nà. bó ṣe fẹ́ kó wọlé báyìí, bẹ́ẹ̀ lòun àtàwọn ọmọ ẹ̀ ni wọ́n kí àlàbá. wọ́n fẹ́ lu àlàbá pa. ibẹ̀ ni Sàmínù ti wá gba àlàbá sílẹ̀ pé ẹni tí à ń ṣe àjọyọ̀ fún lónìí rèé. wọ́n ṣàdúró síbẹ̀. kò pẹ́ náà ni wọ́n bá sọ pé iṣẹ́ kan ń bẹ ńlẹ̀ o. ǹjẹ́ iṣẹ́ wo ni ń bẹ ńlẹ̀? wọ́n ní iṣẹ́ ni Fátóyè mú wá yìí. ìpèsè ò ní Fátóyè mú wá. wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé àwọn owó kan dé báǹkì ní Ìlàrẹ́ wípé àpótí owó 4 ni. àwọn ọlọ́pàá 4 ló sìn wá. tipátipá ni wọ́n fi gbé àpótí owó ìjáde. ẹjá lọ ṣiṣẹ́ yìí. a sì nílò ẹni tí ó ṣí kọ́kọ́rọ́. Ṣítù Adárípọ́n ní ọdẹ bẹ̀ kò sí níbẹ̀ ni. wọ́n ní kò sí nǹkan tí ọdẹ yóò ṣe, pé kò sí nǹkan tí ó ṣe. wọ́n bá ní ó dáa pé nǹkan tí wọ́n ṣe ń sìn ni pé kí Àlàbá yóò bá wọn ṣí àgádágodo. ipò náà ni pé kò sí àgádágodo tí ò lè ṣí. ọkàn gbogbo wọn ti balẹ̀. ibi tí wọ́n ti ń ṣe lè láriwo ti sọ níta. àmọ́ kí wọ́n tó lọ o, ibẹ̀ ni Alhaji Sàmínù ti sọ pé kò sẹ́ni tó lè ṣiṣẹ́ yìí lálẹ́ yìí. wípé torí gbogbo yín lẹ ti wà lẹ́rẹ̀ẹ́ bámúbámú tẹ̀ ti mú nǹkan yó, òun ò sì ní gbà kẹ́ ẹ lọ ṣe irú iṣẹ́ yìí. àmọ́ tójú bá wálẹ̀ ẹ lọ ṣiṣẹ́. ibẹ̀ láriwo ti sọ níta o. àwọn jàǹdùkú ti jà, òkú 3 ti sùn lẹ̀ gbọ́rọ́gbọ́. bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá dé. báwọn ọlọ́pàá ti dé, ọ̀gá ọlọ́pàá bá wọnú ilé lọ bá Alhaji Sàmínù. Alhaji Sàmínù wọ́n jọ rojọ́ wúyẹ́wúyẹ́. ọ̀gá ọlọ́pàá jáde, ó sọ fáwọn ọmọ iṣẹ́ ó ní kí wọ́n máa lọ, pé bẹ́ẹ̀ bá ti débi iṣẹ́ pé òun ó ṣèwádìí, òun ó pè yín padà. lẹ́yìn tí ó wọnú ilé, ó ṣèwádìí nínú kọ̀rọ̀ yàrá Alhaji Sàmínù. bẹ́ẹ̀ ni mọ́tò àkóyọyọ dé. ó kó àwọn òkú mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó kó wọn lọ. àwọn èèyàn mú àga tí ń bẹ ń bẹ àtàwọn ògò, wọ́n ṣàkó wọn lọ jó àwọn àga yìí. àga onírọ́bà ni. lẹ́yìn náà ni mọ́tò àkóyọyọ ìtúndé, ó kó yanrìn wá. wọ́n dá síbi tí wàhálà ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tágbàrá ẹ̀jẹ̀ àwọn èèyàn wà. wọ́n fi ẹsẹ̀ kí. àwọn olórin tún tò àga, wọ́n torin iṣẹ́ eré. bẹ́ẹ̀ léré tún bẹ̀rẹ̀. Àlàbá wá lọ jòkó sí apá ibìkan. ó bẹ̀rẹ̀ sí ronú wípé òun ṣẹ̀ṣẹ̀ dé láti ẹ̀wọ̀n ni. òun tún wá bọ́ sọ́wọ́ gbogbo orú nǹkan báyìí. ibi tó jókòó sí, ibẹ̀ ni Ṣítù Adárípọ́n ti wá bá wípé Àlàbá kí ló ṣe ọ́ ní ẹ̀. ó ní wò ó, òréré ayé lòun mọ̀ ń wò ó, wàhálà yóò wá pọ̀. Ṣítù Adárípọ́n ní ó jẹ́ lọ gbaṣẹ́ àlùfáà àbí ó wá ní ìrònú.
ó ṣe rere kò wúkú gbé ọ́. Ibẹ̀ lórí Àlàbá ti kanrin. Ó ní ó dáa ẹja jọ ṣiṣẹ́ yìí. Bí wọ́n ṣe wọ yàrá lọ bá Alhaji Saminu rèé. Alhaji Saminu, iṣẹ́ tó wà ní Ìlàrẹ̀ yẹn báǹkì Ìlàrẹ̀ àjọ máa lọ ṣe ni. Bí Alhaji Saminu ṣe fa àdáyọ leléyìí, àwọn méjèèjì bá ferege ipe ẹ̀yin játijàti ipe owó tí mo ná fún ọ̀gá ọlọ́pàá ń sìn mọye tí mo ná ni ẹ wá ń kó gàdàgàdà tí yẹn wá fẹ́ kó bá mi. Ibi tí wọ́n ti sá lọ leléyìí. Ibẹ̀ ni Ṣítù Adárípọ́n ti sọ fún Àlàbá pé orí máa fẹ́ Alhaji Saminu o, bóun ro ti àjọṣe àtẹ̀yìnwá ni ohun ìbáyìn níbọn ni. Ó fi ìbọn náà hàn Àlàbá, ìbọn tó jẹ́ pé kò ju pọ́npọ́ báyìí bíi ìtàn ọ̀yà lọ. Bí wọ́n bá yìn sí èèyàn ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn gan ó lè mọ́ gbọ́ téèyàn ó fi jẹ́ Ọlọ́run nípè, torí wọ́n fi àwọn kinní kan sí lẹ́nu tó jẹ́ pé èèyàn ò ní lè gbọ́, yóò kàn dàbí ìgbà tí wọ́n pàtẹ́wọ́ ni. Ó wá sọ fún Àlàbá pé bóò ni, kì í ṣe bóò ni rárá, eléyìí bóò ni tó sọ fún Àlàbá, kì í ṣe bóyá bí ọ̀rọ̀ ọ̀mọ̀ràn àbí bóyá ó ń bẹ̀bẹ̀, àṣẹ ló pa fún Àlàbá, torí Àlàbá mọ̀ pé bí Ṣítù Adárípọ́n bí ò bá lè pa Alhaji Saminu torí àjọṣe, kí ni tòun, òun tí ò mọ̀ rí láti ibì kankan rí tẹ́lẹ̀, tó jẹ́ pé ọgbà ẹ̀wọ̀n lásán làwọn ti pàdé. Ó tẹ̀lé wọn jọ lọ pé á jọ lọ ṣe iṣẹ́ ìní. Kí wàá ní bàbá ọdẹ yìí ń rò nínú bó ṣe jókòó níwájú báǹkì ní Ìlàrẹ̀ tó fọwọ́ lẹ́rán. Bàbá yìí ní ṣọ́ báǹkì Ìlàrẹ̀, ajá rẹ̀ ó jókòó tì lẹ́gbẹ̀ẹ́, ẹ̀yìn làárò ajá ọdẹ. Bàbá yìí bẹ̀rẹ̀ sí ronú. Wàhálà mú bàbá yìí lómi torí àna rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni. Kò sówó lọ́wọ́ bàbá yìí tí ó fi ṣòkú àna, bẹ́ẹ̀ ni kò sówó tí ó fi fowó oúnjẹ lẹ̀ lé. Ìyàwó abẹ̀rẹ̀ sí mọ kàn lè mọ̀, afsọdọ̀ ní yẹ̀yẹ́ láàrin àdúgbò, amúgbálẹ̀ aṣẹ́ wàìwàì lórí bàbá. Àwọn ará àdúgbò arẹ́rìn, àròyé, èébú, ìhàlẹ̀, èpè, ìkìlọ̀, òṣè díẹ̀, ẹkún díẹ̀, àbámọ̀ rẹpẹtẹ. Kóbìnrin fọwọ́ lọ́ ọkọ rẹ̀ nímú kó tún sétọ́ sí lára, kóbìnrin kùfìrì ìgbálẹ̀ kó di wàìwàì látàrí ọkọ, kí gbogbo aládùúgbò máa wòran ẹ̀sìn ọkọ. Òun náà ni àbí àìlówó lọ́wọ́ bàbá àjáyà. Ibi tí bàbá ìjókòó sí ni Ṣítù àti Àlàbá ni wọ́n bá gbé mọ́tò dé. Bí wọ́n ti dé báyìí wọ́n bá ní ẹ kálẹ́ bàbá, alẹ́ ni ẹ kálẹ́ bàbá, ẹ jọ̀ọ́ bàbá, ibo láti lè rí epo rà sínú mọ́tò wa. Lálẹ́ yìí ẹ̀ lérè pora, gbogbo wọn ti kílòsì wọn ti lọ lé. A dẹ̀ gbúdọ̀ débàdàn lálẹ́ yìí, a gbúdọ̀ débàdàn. Benin la ti ń bọ̀. Ó dáa bóyá a lè rí hòtẹ́ẹ̀lì tá a máa sùn. Bàbá ní. Òǹtẹ́ẹ̀lì níbo lẹ́ẹ̀ ti róǹtẹ́ẹ̀lì lálẹ́ yìí, gbogbo wọn ti palẹ̀ mọ́. Ní Àlàbá bá ní ẹ wo èmi ò lè lọ sóòtẹ́ẹ̀lì o, àwa fi mọ́tò sílẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, inú mọ́tò yìí ni mo máa sùn sí. Lára owó tán fún wa ẹ já fún bàbá àgbà, ẹ̀yin náà mú sí yẹn fún bàbá àgbà, ká ṣe fàájì lọ́dọ̀ bàbá títí dàárọ̀ la. Ojú bàbá ti ń tàn yinrin. Bẹ́ẹ̀ ni wọ́n kó 30 náírà lọ́tọ̀, 50 náírà lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n kó lé bàbá lọ́wọ́. Ó dà dírẹ́fà lọ sínú mọ́tò. Ṣítù Adárípọ́n ní sọ fún Àlàbá, dírẹ́fà lọ sínú mọ́tò lọ gbé ọtí tá a mú kò ní wọrí lánàá wá. Wọ́n lọ gbé ọtí wá, wọ́n fún bàbá lódìndín kan ọtí wáìnì. Bàbá bá ní mọ́ mú kí ni òun ó gbé lọ léni tó ń lọ mọ́ fi ṣara ni dín, tó ń mọ̀ jẹ́ kí obìnrin òun kó mọ̀ pé owó ti dọ́wọ́ òun. Ó dà bàbá ẹ má jàǹgbà yẹn, lọ gbélé tá a mú kò ní wọrí yẹn náà wá. Àbọ̀ yẹn wọ́n bá gbé àbọ̀ fún bàbá. Bàbá bẹ̀rẹ̀ sí mu ọtí, àwọn náà mu ọtí ni à ń tàkúrọ̀sọ. Ibi tí wọ́n ti ṣe lé ní òyì ti gbé bàbá. Bàbá ṣubú wòǹgàgà. Bí bàbá ṣe ṣubú bẹ́ẹ̀ ni ajá bàbá ló lọ bẹ̀rẹ̀ sí fi múrun bàbá. Ó ń fi múrun bàbá, ó ń kùn yàn. Bí Ṣítù Adárípọ́n ṣe fa kóńdó yọ lélẹ́yìí, ó kó borí ajá yìí